mo ní kí n wá sọ fún ẹni ń pé Ọláníwájú Omíyínká bàbá Ìjẹ̀ṣà pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run ó ti jáde lánàá. Bàbá Ìjẹ̀ṣà alùpùpù ló ní tiẹ̀ rárá. Ibi tó fi yá òkú èèyàn ò ní ṣe lónìí. Láyé ní ṣe bí gbogbo wa pátá ní bọ́lá. Bámúbámú ẹni sílẹ̀ mọ́ bá ní bàrà òkì rẹ̀ ń pọ́lẹ̀. Ṣé bá àfipamọ́ tẹ́lẹ̀ ni? À ń fipamọ́ pé kí ó jẹ́ pé adájọ́ ló máa dájọ́ fún. Bàbá Ìjẹ̀ṣà guilty. Tí bàbá Ìjẹ̀ṣà bá jáde máa dá padà sẹ́wọ̀n yìí. Mo ti jáde o, mo ṣe jáde náà ni, tó mo ṣe fẹ́ kúrò níbẹ̀ mo wá èèyàn tó máa fẹ́ wábi tí màá lọ. Yorùbá Parapọ̀ TV ẹ máa gbọ́ ẹ máa wò ó ẹ subscribe síbẹ̀ ẹ láìkí ẹ̀ bó bá ṣe ń lọ àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV àgbàlẹ́tù ọmọdé làwó. Bàbá Ìjẹ̀ṣà ti jáde o ẹ ò bá gbàgbé lọ́dún díẹ̀ sẹ́yìn òun náà ni wọ́n fẹ̀sùn kàn bàbá Ìjẹ̀ṣà wípé ó ń bọ́mọ kékeré lò pọ̀ tí òṣèré tá à ń pè ní princess òun Iyabo Òjó sì takú pé dandan ni kó ṣẹ̀wọ̀n. Wọ́n máa bẹ àwọn obìnrin méjèèjì wọ̀nyí ti àti àwọn kan tán sọ pé dandan ni kí bàbá Ìjẹ̀ṣà kó ṣẹ̀wọ̀n. Wọ́n máa dájọ́ fún bàbá Ìjẹ̀ṣà pé yóò lọ sí ẹ̀wọ̀n ọdún 6 pẹ̀lú iṣẹ́ àṣekára. Gbogbo ohun tí wọ́n kà fún nígbà náà ẹ̀wọ̀n ọdún 18 ni gbogbo ẹ̀wọ̀n náà. Màdájọ́ sọ pé ó lè ṣe gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan. Ṣùgbọ́n ní báyìí o bàbá Ìjẹ̀ṣà ti ráàánú gbà báyìí ó sì ti kú lẹ́wọ̀n. Kí ló wá ṣẹlẹ̀? Kí ni ojú princess rí? Gbogbo wa ní Iyabo Òjó fojú sí ẹ̀já jọgbọ́ gbogbo ẹ̀ lẹ́nu Awíkókó. Ẹ̀já farabalẹ̀ tẹ́ni tí ẹ̀wà náà ní Yorùbá Parapọ̀ TV. Ọba jẹ́gbà àkọ́kọ́ lẹ́yìn ń wò wá abẹ́fí olólùfẹ́ wa tẹ́lẹ̀ rí ṣùgbọ́n ẹ ò tí ì tẹ subscribe button síbẹ̀ ẹ bá wa tẹ̀ ọ́ ẹ jọ̀ọ́ ní o ẹ sì má gbàgbé láti tẹ aago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ìjọ mọ̀ràn yín létí nígbàkúùgbà tá a bá ti wà lórí ètò ẹ̀já gbọ́n táwí kòkó sọ ẹ̀já gbọ́n tó ṣẹlẹ̀ ńbẹ̀ ẹ gbọ́n wọn ní wọn lẹ́nìí ẹ̀já share ẹ̀já like ká sì comment ẹ̀já lọ bẹ̀. Agbára Ọlọ́run àní bọ́ sí páńpẹ́ àní bọ́ sí dẹ̀wọ̀ ọ̀tá mo ní kí n wá sọ fún ẹni ń pé Ọláníwájú Omíyínká bàbá Ìjẹ̀ṣà pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run ó ti jáde lánàá béèyàn bá lọ kì í dé àti pé ẹni adógún ọdún fọ́mọ́yọ̀ bọ́pẹ́ títí 20 ọdún bọ̀ wá kàárọ̀ dandan gbogbo àwọn tó ṣiṣẹ́ ọ̀hún náà rí bí àná yìí ojú ò lè tẹni tó bá tàn náà o ojú ò lè tẹni tó bá tàn náà òṣìkà tó paná lójú màá tì ẹ̀yin òṣìkà tẹ paná lójú màá tì princess òṣìkà tó paná lójú màá tì Iyabo òfo tó paná lójú màá tì ojú ò lè tì Yomi Fábíyì o ojú ò lè tì ẹni tó bá tán. Nígbà náà lọ́hùn tí wọ́n ń lé fùrùkọ́kọ́ tí wọ́n bá wọn lè sòkè délẹ̀ òpònú kan láàrin wọn tiẹ̀ ní bọ́ bá dà tó di gan láti rán bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n ó lè ta nǹkan ní òun ó tún ní bọ́ bá dé òun ó tún padà rán à ń retí o. Yomi ó ṣe live video jókòó. Yeah, you know you have to wait. Ìwọ ló wait Yomi. Ìwọ ló wait o. Ó jókòó ṣe you have to wait tí ẹ tẹ̀ gbé fóònù ilé ẹjọ́ kí n act bó ṣe ṣe náà. Mọ̀ pé mi máa imitate yàn. Ó ṣe báyìí. You know you have to wait. Even if the person is guilty, even in the court of law, you know you are not guilty until you are found guilty. Wàhálà bàbá Ìjẹ̀ṣà guilty. Ṣé bá àfipamọ́ tẹ́lẹ̀ ni? À ń fipamọ́ pé kí ó jẹ́ pé adájọ́ ló máa dájọ́ fún. Bàbá Ìjẹ̀ṣà guilty. Tí bàbá Ìjẹ̀ṣà bá jáde máa dá padà sẹ́wọ̀n yẹn. Ó guilty fún kan tí mo rò. Ó guilty bàjẹ́ kò sẹ́ni tó máa bá mi sọ. Tó bá jáde máa dá padà síbẹ̀. Gbogbo láti mi máa ná sí. Wàhálà ì máa tálé mi torí ẹ̀. Kẹ́ ẹ wá padà rán níbi tó jẹ́ pé bẹ̀lẹ̀ yín náà gbẹ̀yìn ayé yín sí. Ìwádìí ń lọ lọ́wọ́ lórí ikú Mohbad. Oríṣiríṣi àwọn ìwà àbàjẹ́ tẹ́ wò gbogbo ẹ̀ ńláṣírí yín ti ń tú ta bẹ́yìn gangan ti fẹ́ gbélé ayé àti mọ́ torí pé ìgbà tó dùn nìkan lẹ rántí oore ọ̀fẹ́ Ọlọ́run ló hàn lára yín lẹ wá rò wípé mímọ̀ ṣe yín ni Ọlọ́run ọba mi tí ó sùn adákẹ́dájọ́ ọba tí san fún kálukú tí ó sì san fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ ti mọ ọba tí kìí fi bí san rí ọba tí kìí gbè lẹ́yìn òṣìkà ada àgbàmọ́ pààrọ̀ oyè àtòbọ̀ bí òkè olómọ àtòfẹ̀yìntì bí òkè ìdànrè kábíyèsí ibi tí ẹ bá wà láàfin yín òṣùbà yín rè òṣùbà kárí ni bàbá Ìjẹ̀ṣà Láríwájú Omíyínká
ẹ̀gbọ́n mi dáadáa mo kí ọ púpọ̀ kó kú oríire o ajá tó relé ẹkùn tó bọ̀ bá bá ti ń kájá kú oríire ká má gbàgbé ẹkùn náà kákẹ́kùn náà kó kú oríire lóòótọ́ nbí tó dáa kọ́ lọ ṣùgbọ́n mo rántí pé ẹ̀kọ́ ń bẹ dídé rẹ positive aspect ló mú bọ̀ dídé tó wá dé ó dé tọ́látọ́lá ó dé tògótògó ni gbogbo àwọn èèyàn tí wọ́n ti rò wípé ò ní dé ó dé bá wọn láyọ̀ àtàláfíà nínú àlàáfíà ara ikú ìpẹta lójú ran kókó lábògùn kókó lára ọ̀tá lè àìsàn ó ṣògùn lágbára Ọlọ́run ọmọ bẹ bọ́bẹ tí ibẹ̀ sọ́mọ wà bí ẹ̀wà ọ̀sọ̀ọ̀sọ̀ lágbára Ọlọ́run. ká dúpẹ́ lọ́wọ́ àwọn ẹni bí ẹni èèyàn bí èèyàn àwọn ẹkẹ́ tí fọ́ tilé tí fi dúró gbọ̀ngbọ̀n àwọn òtítà tí kì í jẹ́ kẹ́rù ọ bọ́ọ̀lẹ̀ lọ́rùn lé gbogbo àwọn etí tí ò jẹ́ kórí ó dàbí àpòláàgì àwọn àtàǹpàkù tí ò jẹ́ kọ́wọ́ òdì làgbà gbogbo yín pátápátá la kí o ẹ kú bá wa dárò ẹni wa ẹ̀yin tẹ́ ẹ dúró tì wá àmọ̀ yín ẹ̀yin tẹ́ ẹ ṣe tánàdí àmọ̀ yín ẹ̀yin tẹ́ ẹ jẹ́lẹ́sù lẹ́yìn àmọ̀ yín ẹ̀yin tẹ́ ẹ dúró nínú òótọ́ àmọ̀ yín ẹ̀yin tó jẹ́ pọ́wọ́ epo níyín àmọ̀ yín tó jẹ́ pé ń gbújọ́ ẹ̀jẹ̀ sílẹ̀ sáksẹ́yìn àmọ̀ yín ẹgbẹ́ òṣèré orí ìtàgé tó farahàn àmọ̀ yín gbogbo ẹ̀yin tẹ́ ẹ rìjẹ́ẹ̀tì àrí yín náà ó ti wá dé ojú kan láàjọ fi wòra wa lélẹ̀ tó hàn wípé ó dé tògótògó ni kò sí ní tó fa sábàbí ìbí nítorí ògo ni o nítorí ògo ni gbogbo ohun tójú ológo bá rí o nítorí ògo ni láàrin omiyinka mo ní nítorí ògo ni o bàbá Ìjẹ̀ṣà nítorí ògo ni gbogbo ohun tójú ológo bá rí o nítorí ògo ni sábàbí òdédé wáyé ogun òdédé pọ̀ ọ̀tẹ̀ òdédé dìde sí ọ ogun rẹ lọ́pọ̀ tó bẹ́ẹ̀ bórí bá sì ṣe tóbi tó ní ṣe fọ́ lórí ọgbà àwọn baba ńlá baba wa ni wọ́n níbi tí ọba ti sí ògo ni òṣógun níbi tógo bá ti wà dandan ní kẹ́ rógun bẹ̀ torí pé àtògun ni wọ́n jọ ń rìn ẹni tí ọba ti wá fẹ́ lógo ni ò ní rógun ìdènà tó fi jẹ́ wípé gbogbo nǹkan máa ń ṣiṣẹ́ papọ̀ fún rere ni àfinipamọ́ bí Ọlọ́run ọba mi ò sí ọba tó fi ọ́ pamọ́ lórí ibi Awólọ́wọ̀ ló ṣoore bẹ́ẹ̀ fún sẹ́yìn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àwọn ọ̀tá dìtẹ̀ rẹ̀ wọ́n parọ́ mọ́ ló fẹ́ dìtẹ̀ gbàjọba ń lọ ń ká wọn kan lógun ẹ̀yìn ẹgbẹ́ ẹ̀jú sẹ́wọ̀n ọdún 10 nígbà tí ó fi sọ̀kalẹ̀ jáde gbogbo àwọn ọ̀tẹ̀ tó dìtẹ̀ mọ́ inú sàárè gbogbo wọn wà torí pé lẹ́yìn tó ń bọ́ sọ́gbà ẹ̀wọ̀n tán kété òun náà ní dìtẹ̀ gbàjọba wáyé gbogbo wọn pátápátá ni wọ́n pa pátápátá kò ṣẹ́kù kankan Ọbáfẹ́mi Awólọ́wọ̀ wá padà di Joseph tí wọ́n tà sóko ẹrú tó padà wá di mínísítà Ọbáfẹ́mi Awólọ́wọ̀ wá dàbí igbákejì ààrẹ ó wá di minister of finance ó wá di abọ́bajíròrò ńgbà tó jáde kúrò lẹ́wọ̀n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ti ẹ̀gbọ́n mi Ọlárewájú Omiyinka bàbá Ìjẹ̀ṣà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni yóò ṣe rí pẹ̀lú àṣẹ Èdùmàrè ọjọ́ náà rí bí àná yìí tíṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ẹ sọ pé kí wọ́n kàn máa gbélébu ni kàn máa gbélébu kàn máa gbélébu kàn máa gbélébu ó ti ṣe ń tẹ́nìkan ò ṣe rí tẹ́ ẹ̀ láròjinlẹ̀ tẹ́ ẹ̀ rọ̀rọ̀ délẹ̀ wípé ó ṣeéṣe kíkiní ọmọ jó tọ̀ bó bá lọ rí bẹ́ẹ̀ tí ìṣòdodo ń kọ́ tẹ́ ẹ̀ fi sípò ara yín pé kálẹ̀ yín ni kálọ́mọ yín ni kálábúrò yín ni kálẹ̀gbọ́n yín ni tí gbogbo yín sá nǹkan tẹ́ ẹ sá nǹkan ní àmà ẹ sá ń pe àfi kọ́sẹ̀ wọn ni o àfi kí wọ́n lọ pa ni o igbádùgòjì rọ̀ wájà lóòótọ́ ńláriwó pọ̀ sympathy wà torí social media wọ́n gbé bàbá Ìjẹ̀ṣà lóòótọ́ bí eré bí àwàdà wọ́n ti mọ́lé bí eré bí àwàdà wọ́n sá sẹ́wọ̀n inú gbogbo yín wá ń dùn ẹ wá ń fò ẹ ti rí justice náà kò pààyàn kò tó fàdíyà so lọ́kàn yín ẹ ti rí justice kálukú yín mèsọ́nù. ẹ ò bá dán ò bá ṣẹlẹ̀ sọmọ ẹ̀dá kan àwọn ọ̀rẹ́ wọn sọ pàjé ní òdì àwọn ọ̀tá ẹ̀ wà lọ́lọ́hún ló mú àtàjẹ́ ní òdì àtọ̀ lọ́hún àmú má fi kàn mí nílé ayé mi kó má fi kẹ̀yìn olólùfẹ́ mi. pípé téèyàn bá ṣìyàn dẹ́wọ̀n kò sí nǹkan tó tún kù mọ́ lẹ́yìn kéèyàn ọ̀dẹ̀ tó ń ṣìyàn dé kòtò kò sì tí ì wá tó bẹ́ẹ̀ Ọlọ́run ò sì pé ó rí bẹ́ẹ̀ torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ńlẹ̀ dúnrún mọ́ bẹ́ẹ̀ ńlẹ̀ kéyìn lé bẹ́ẹ̀
ńlẹ̀ di pàǹpámọ́ bẹ́ẹ̀ ńlẹ̀ sowọ́ papọ̀ lé lórí bẹ́ẹ̀ tó jẹ́ pé wọn ò lórí ọ̀fẹ́ àti jáde padà síta kí wọ́n wá ròyìn fún wa inú ogun ọ̀hún ni wọ́n bá lọ ọ̀pọ̀ náà parọ́ mọ́ bẹ́ẹ̀ tí ń bẹ lẹ́wọ̀n nísìn tí ó ti ráàyè jáde ọ̀nà àbáyọ ọ̀nà tí ó gbà jáde kọ̀ mọ́ bàbá Ìjẹ̀ṣà tẹ́ ẹni kọ́ lọ ó ti lọ o ó ti wá dé báyìí pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run tó kí wá ló tún kù báyìí kí la tún ṣe yàgò lọ́nà kí wọ́n rí mi ràwọ̀ tí ì dé ní n ò ní jẹ́ kẹ́nìkan kọ́ kọjá n ò ní jẹ́ kẹ́nìkan kọ́ kọjá ibi ọwọ́ rẹ̀ gùn mọ́ nípa pín sí ẹja dín emotion wa kù tọ́rọ̀ bá ti kàn lórí ìtàkùn ayélujára stop being emotional tó fi jẹ́ pé gbogbo ẹni tí bá wá ń sọ tí bá wá ń rí ntẹ́yìn ò rí tàbí tí ń sọ̀dàkejì ntẹ́yìn ń sọ ẹ wá rí wọn gẹ́gẹ́ bí ọ̀tá ìgbà náà lẹ́rìí wọn gẹ́gẹ́ bí ọ̀dàlẹ̀ ìgbà náà lẹ́rìí wọn gẹ́gẹ́ bí ẹni tí ò láàánú lójú torí ẹ ti nígbàgbọ́ pé ibi tẹ́ ń fèsì náà ni kí gbogbo ayé ọmọ fèsì Princess Setan. So on this note, I also want to urge the Lagos State government, the Department of Justice, to please publish his name, because what happens is when people have been convicted, most offenders, their names are published in the sex offenders register. But because he was appealing at that time and we didn't know where the case would go. In fact, it was finally pushed to Supreme Court where a date was given, but he's already served his term and his appeal was thrown out. So I would appeal to the Department of Justice, just as you swiftly post other people who have been convicted of crimes like this, to kindly post his name in the sex offenders register so that people will be aware. Látìgbà náà mi ò rò pé Princess ga jù bó ṣe wà lọ àfi táyé rẹ̀ ọba tún bàjẹ́ sí torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà nìmọ́lẹ̀ ọ̀rọ̀ ti tàn sí ọ̀dà níta rí ń bẹ̀ ni wípé wọ́n sẹ́ẹ̀tì bàbá Ìjẹ̀ṣà ọ̀pù ni wọ́n tẹ́ pàkúté ó sì ṣèṣì bọ́ sínú pàkúté ọ̀hún wọ́n wá sìn débi tí ò lérò wọ́n ti lọ síbi tí wọn ò tí ò fẹ́ lọ Princess ọ̀hún náà wá dà sógo rẹ̀ ti torí ẹ̀kọ́ jáde làwọn tó jáde sógo wọn ò tí ì wọlẹ̀ àwọn dà àwọ àwọn àrí wọn mọ́ wọ́n parẹ́ bí òṣùmàrè wọ́n fẹ́ lọ bí kurukuru wọ́n lọ̀rá mọ́lẹ̀ bí ẹ̀kan òjò wọ́n tàn bí ọdún eégún torí wípé Ọlọ́run kì í gbè lẹ́yìn òṣìkà lọ́pọ̀lọpọ̀ gbà bí wọ́n bá gbé lóun fẹ́ gbìjà lọ́wọ́ ara òun irú ìjà bẹ́ẹ̀ kì í dùn tó ṣùgbọ́n bọ́lọ́n bá gbìjà èèyàn irú ìjà bẹ́ẹ̀ á máa dùn mo nígbàgbọ́ wípé Princess ò ní tẹ́rú tí ó jáde nísìnyí tí ó wá ṣe jagé ní yòdò ó jáde tàbí tí ó tún wá padà sọ̀rọ̀ míì bákan náà ní Iyabo òfò òun náà tó bẹ́ẹ̀ láti wá jáde láti wá gbé kinní kan ṣẹlẹ́dẹ̀ ń pàkọ́ ìgbà náà láàkú òní á sọ pé kí gọ́fúnà kú lórí àga ìjọba fún wọn kán jókòó bẹ́ẹ̀ kán wá ṣèdájọ́ tiwọn ọmọ tí wọ́n láwọn fi kẹ́pàkúté kalẹ̀ awádìí ọmọ títí àrígbé kìí sọmọ ọdún 14 ọmọ tó ti gbọ́n sínú tòtò mẹ́lẹ́tò dáadáa ni bí tòtò yóò ṣe ń wọlé tòtò yóò ń jáde security ó ti kú mọ́lẹ̀ oríṣiríṣi àwọn èèyàn náà ti kú mọ́lẹ̀ tá ẹsẹ̀ wá sọ pé wọ́n fipá bá lò pọ̀ gbogbo ń tẹ́dà bá ń ṣe lọ́lọ́wọ́ bá mi ń wò ọmọ náà wá dà bó lọ́jọ́ ọ̀la rẹ̀ ó ṣe rí Princess fi tiẹ̀ kú bọ́ ọmọ ọlọ́mọ ó forí ọmọ ọlọ́mọ gbègún tí ó yẹ kó gbà wọ́n parọ́ mọ́ bàbá Ìjẹ̀ṣà abéèrè birth certificate wọn ò rí mú jáde pa afẹ́ mọ èjì ọmọ ìgangan kí lọ́jọ́ orí ẹ̀ ẹni tí wọ́n mú pẹ̀lú bàbá Ìjẹ̀ṣà tán jọ àrẹ́sì wọn papọ̀ tọmọ yìí tọ́ka sí pé ọ̀rẹ́kùnrin òun ni wọ́n fi ilẹ̀ wọn ní ọmọ ẹja ayé ẹ lọ ẹ wá lé èèyàn kan fọwọ́ kọ lọ́rùn torí ẹ̀ ló ṣe jọ sí ẹ̀wọ̀n àdúpẹ́ o àdúpẹ́ ibi tẹ́ bá wa dé ṣùgbọ́n Ọlọ́run ò sùn Ọlọ́run yìí sì fi èèyàn tiẹ̀ lẹ̀ bàbá Ìjẹ̀ṣà ti dé láyọ̀ àtàláfíà ó dé ọba wa láyọ̀ àtàláfíà ọ̀pọ̀ ló fi ilẹ̀ ńgbà tí ń lọ tí ó padà dé bá mọ́ àwọn olólùfẹ́ rẹ̀ ń bẹ́ńbẹ́ àwọn tí ò fẹ́ràn rẹ̀ ń bẹ́ńbẹ́ lára àwọn tó ṣe tánàdí ti ṣàgbákò lára àwọn tó gbèjà ẹni tí ó gbèjà ìmọ̀dí tó dìtẹ̀ àìmọ̀dí torí pé ọ̀pọ̀lọpọ̀ ò ní rí lẹ́lẹ̀ nǹkan ariwo òfegè ariwo òfo lásán wọn mọ̀ pa ńgbò láwa báyà rájá báyé bá ti so pàǹpá mọ́ lórí ìtàkùn ayélujára ẹ̀bẹ̀ àdúrà ló kù o bọ́lọ́run bá sì fẹ́ràn rẹ ni
torí wípé bó tiẹ̀ jẹ́rọ ni káyé ó tó gbóòótọ́ lẹ́nu ẹ̀ yọpẹ́ o social media ò kí ń fún yàn láǹfààní láti sọ ìhà tí nǹkan kọ sí yàn, ìhà tó kọ sí àwọn ni wọ́n fi máa kàn ọ́ ní àmà. tó ọ̀gbẹ́ni princess bó wá ní o ọmọbìnrin yìí náà èyí náà lè bá yé ẹ̀jẹ̀ ńgbà tó jẹ́ pé fídíò ìṣekúṣe ńlẹ̀ kó sórí fóònù tẹ́ ẹ ti ń jẹ́ kó wò látọmọ ọdún 7 gbogbo ohun tẹ́ ẹ ṣe pátápátá tẹ́ ẹ gbá bí òkùnkùn ṣe tẹ́ ẹ gbá bí ọ̀dẹ̀dẹ̀ ṣe ó jìnnà kedere lọ́hàn sójú ọlọ́run. ǹjẹ́ wá nígbàgbọ́ ṣe wá nírètí wípé ọlọ́run á máa sọ bá a ká ni ọlọ́run sọ bá a ká ọba tí san fún ni gẹ́gẹ́ bá a ṣe wọ̀n fún èèyàn òṣùwọ̀n kan náà tí èèyàn fi wọ̀n fún èèyàn ọlọ́run lè má fi wọ̀n fún tòun padà o kọ́lọ́run ọba wọn tiẹ̀ kún rẹ́rẹ́ kó kì í mọ́lẹ̀ kó tún fọwọ́ gbé lẹ́gbẹ̀ẹ́. àkàndá ọ̀rọ̀ Awíkonko mo kí bàbá Ìjẹ̀ṣà láríwájú ọmọ Omiyinka gbogbo oríire o okú àjàbọ́ pẹ̀lú ògo ọlọ́run kò ní kù lẹ́yìn ìṣọ́ ọlọ́run abo rẹ̀ kó bọ̀ ọ́ kó dàgbà kó dògbó gbogbo ohun tó ti pàdánù níwọ̀n bá ọdún tó fi wá ń bí tọ́ wà kọ́lọ̀ ọba mi ọba ń dá padà fún ọ nílọ́pọ̀ àìmọye torí pé bínú rẹ ti rí ló ṣe hùwà inú rẹ mọ́ ọkàn rẹ mọ́ ìwà rẹ mọ́ ọ̀dẹ̀ nílàrọ̀ ọmọlàkejì bí kálukú ó ṣe dàgbà sókè ńlọ máa ń lépa ìmọ̀ràn rẹ á máa ṣe mí láǹfààní lágbára ọlọ́run kò símọ̀ rẹ tí ò ṣe mí láǹfààní rí. So blood is always thicker than water my brother you are welcome. ńlá fi pé ẹ má gbégi oró torí ẹ̀yìn ọ̀la bígi oró bá wù tán èso tí ọmọ so fúnni jẹ èso àbámọ̀ èso ìbànújẹ́ ni gbogbo àwọn tán dìtẹ̀ rẹ̀ ńgbà náà gbogbo àwọn tán sọ pé dandan ni kí wọ́n mú dandan ni kí wọ́n fi sẹ́wọ̀n dandan ni kí wọ́n ṣe gbá fún dandan ni kí wọ́n ṣàwó fún un. ìbéèrè mi rèé o ṣé gbogbo wọn náà ni ó wá lárò padà láti gbà náà pé àṣìṣe dẹ̀ ni o wọ́n set máa yí ọ̀pù ni o tó bá jẹ́ pé wọ́n wá rántí bẹ́ẹ̀ ǹjẹ́ wọ́n lórí ọ̀fẹ́ láti lọ sí kóòtù pé gbogbo ń tà sọ yẹn kò rí bẹ́ẹ̀ o tí wọ́n sọ sí alẹ́ tí ń tán sọ sí alẹ́ nu làwa náà rán mọ́nu o ńlá fi porí yeye ní mògún orí yeye ní mògún orí yeye ní mògún táìsẹ́bẹ̀ kò ló ń ka you are welcome. ẹ jẹ́ n sáré tọrọ ìṣẹ́jú méjì níbi a bá ti ń sọdún làṣàmàjà náà láti sọdún múláwá níbi a bá ti ń tọ́jú ọlọ́kùnrin láti tọ́jú ara ẹni. àgbàṣe mo ti jáde o mo ṣe jáde náà ni tó mo ṣe fẹ́ kúrò níbẹ̀ mo wá èèyàn tó máa fẹ́ wábi tí màá lọ so mo ní kí n sọ fún yín ìṣègùn ẹ̀kọ́ àdúró tí ojú òní tí yín ṣègùn ó máa pè yín tó lórí jẹun fọ́ mi fẹ́ wábi tí mo tẹ̀lé kọ́kọ́ lé ọ̀lẹ́ láti ṣe ìṣègùn thank you. Yomi, what's your live video, Joko? Yeah, you know, you have to wait. You want to wait, Yomi. You want to wait, yo. Oh, Joko, so you have to wait. You have to be from phone. You let Jackie ask go she no. Mo ko mi ma mo ma imitate yan. O she bye. You know, you have to wait. Even if the person is guilty, even in the court of law, you know, you're not guilty until you're found guilty. Wallahi, Baba Ijesha guilty. Ṣé bá fi pamọ́ tẹ́lẹ̀ ni à ń fi pamọ́ pé kí ó jẹ́ pé adájọ́ ló máa dájọ́ fún Baba Ijesha guilty tí Baba Ijesha bá jáde máa dá padà sẹ́wọ̀n yẹn ó guilty fún kan tí mo rò ó guilty bàjẹ́ kò sẹ́ tó máa bá mi sọ tó bá jáde máa dá padà síbẹ̀ gbogbo láti mi máa ná sí wàhálà máa tálẹ̀ mi torí ẹ̀. Baba Ijesha Olariwaju James Omiyinka is now a convicted. He's not. Nobody freed him. No, he served his term for this crime. I keep saying this crime because during the trial, I remember one of the victims who wanted to give testimony. She was threatened. So last minute, even though she came, she couldn't testify in open court. It's not all of us that are strong.
And for those who have had family members that have experienced any form of abuse, especially when it's sexual abuse of a minor, you would agree with me that survivors find it tough, especially being dragged through the media and all that. So you can't blame them. So whenever they decide on their own that they've had enough, well, the ball is in their court. I've done my best. I've done what I can do as a Nigerian, as a concerned mother, as a person, to make sure that we rid our community, our society of this evil, because it is evil. I repeat, it is evil for anyone. I don't care who you are, what position you hold, for you to sexually assault, to sexually abuse anyone, most importantly a minor. So on this note, I also want to urge the Lagos State government, the Department of Justice, to please publish his name, because what happens is when people have been convicted, most offenders, their names are published in the sex offenders register. But because he was appealing at that time and we didn't know where the case would go, in fact it was finally pushed to Supreme Court where a date was given, but he's already served his term and his appeal was thrown out. So I would appeal to the Department of Justice, just as you swiftly post other people who have been convicted of crimes like this, to kindly post his name in the sex offenders register so that people will be aware. So for those of you who are stubborn, who believe you can give him your home, you can rent out your house to him, you can allow him around your kids, good luck to you. Toba Binda, let me see your DM. Pay justice for Lagbaja. I'm doing this video because from the testimonies of his past victims, Olariwaju James Omiyinka doesn't wait. He doesn't slow down. His attack is swift. And I know in the next 1 month, he will do it to someone else. Now, he has done it to adults. He has done it to children. He has done it to tender age children. He has done it to somebody who suffers dwarfism. He has done it to a mentally challenged person, a physically challenged person. And like I said, he has also done it to some of the people registered to act with him. So you have the information. I don't want to hear, oh, I thought, I assumed. You are assuming for you at your own detriment. And note, some of the people who are saying, oh, he has been vindicated. Note, some of them don't live in Nigeria. Don't let them push you to your death. Some of those saying, lie, you couldn't have done it. They will never allow their own children near him. It's better when you are autobahn. You have the information now. Do with it what you wish. I and my family will continue to try and heal. And I want to say this to all his other victims. To T, to A, I've said I won't mention your names and I won't mention your names, but let me just mention the first letter of your names. To P, to the others, I want you to see this as let me say, it's not going to remove the pain that he caused you. It's not going to remove it completely, but see it as a kind of soothing balm. And stay safe, guys. Stay safe out there. So once again, we're waiting on Lagos State to publish his name, because he's a convicted criminal. He has served his time. So he finished serving his time. But be careful. Olariwaju James Omiyinka, aka Baba Ijesha, he is a serial pedophile and rapist. Be careful. You have been warned. On that note, you guys, I want you to have a lovely weekend. Remember, be watchful, okay? Thank you so much for joining. Thank you so much for joining. Let me see, how do I
like I said, ake Mr. Yomi Fabiyi ẹni arílarí ẹ̀yin tá a rí tẹ́ ẹ kópa kan tàbí méjì lórí ọ̀nà àti jáde Ọláníwájú Omíyínká bàbá Ìjẹ̀ṣà, gbogbo yín ni Ọlọ́run bá wa kí lágbára Ọlọ́run, a ní firú ẹ̀san fúnra wa, a ní firú ẹ̀gbá. Adúpẹ́ amóore o, nínú àdúrà ni, nínú ìrànlọ́wọ́ lọ́nà kan àbí kejì, gbogbo yín pátápátá la kí o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe họ́bì, tẹ́ ẹ fò sókè, tẹ́ ẹ ṣe jàgínní yòdò sí ìṣubú ọmọlàkejì yín, èmi kọ́ ni wọ́n sọ̀nà tí Ọlọ́run ó gbégbà fún yín, torí wípé ìjà tá a bá gbè lọ́wọ́ ara ẹni kì í tó. Ògbèjà ẹni kẹ́rù obo níjà láàfọ̀rọ̀ lọ. Ọlọ́run ọba mi tí gbèjà ẹni téèyàn ó tún máa béèrè lọ́wọ́ Ọlọ́run ìran tó báyìí, ìran tó báyìí, kékeré ni nǹkan tán ṣe fún mi. Tọ́lọ́ mọ̀ pé ẹ̀san ní pọ̀ jù, ẹ̀san yìí sì pọ̀ jù. Lágbára Ọlọ́run, ìbànújẹ́ ò ní kàn wá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe bí tẹ́ ẹ mójúlé kókó, Ọlọ́run san fún yín accordingly. Bàbá Ìjẹ̀ṣà lèmi rí kí kú oríire pé ó káàbọ̀ sínú ọlá, káàbọ̀ sínú ọrọ̀, káàbọ̀ sínú ìṣerere, káàbọ̀ sínú ìgbéga, káàbọ̀ sínú ìtẹ̀síwájú. Bí mo ṣe sọ, gbogbo ohun tó wù kó pàdánù lásìkò gba tó yẹ kó wà ń bẹ̀, torí wípé ó yìí sùn àbímọ́sílẹ̀bùn tọ́lọ́wọ́ bá mi bímọ. Bó ṣe wá jẹ́ bẹ́ẹ̀ hùn pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run bá mi ó dá padà nílọ́po lọ́nà ìmọye bí yóò ṣe rí nù. Tẹ̀mí tara àtọ̀rẹ́ ẹ ṣe kó àdúró tì o. Ẹ̀yin ọmọ ìlú Ilé-Ifẹ̀, ọ̀pọ̀lọpọ̀ tá a pè níbi tí bàbá Ìjẹ̀ṣà wà rí o, àwọn tí bàbá Ìjẹ̀ṣà nílò rí o, tí ò sí ìgbésẹ̀ kankan àkíyín àti há àti bí kájí láyà kákan nígbò bí ó ti mọ ní ọmọ. Àdúpẹ́ lọ́wọ́ yín, a ní wárawàtì pẹ̀lú ògo Ọlọ́run. Bàbá Ìjẹ̀ṣà welcome, Ọláníwájú Omíyínká welcome. Gbogbo ọmọ Nàìjíríà ẹ ṣé o, àdúpẹ́ o. Láṣẹ Ọlọ́run Olódùmarè, a ò ní ṣẹ̀wọ̀n o, a ò ní rógun àkóbá, wọn ní kóbá yín lọ́ọ̀dẹ̀ yìí, bẹ́ẹ̀ ni ẹ̀yin náà ò sì ní kóbá yàn. Gbogbo olólùfẹ́ wa ní Yorùbá Parapọ̀ TV, ẹ ò mà ní rógun alákòóbá o. Bàbá Ìjẹ̀ṣà, àkóbá ni kinní yìí fún bàbá Ìjẹ̀ṣà, wọ́n sì fi ń dá a lójú pé dandan ni kó ṣẹ̀wọ̀n, ó ti wá ṣẹ̀wọ̀n, ó ti padà dé báyìí. Búburú kan ò ní ṣe yín, kò ní ṣe wá o. Bàbá jẹ́gbà àkọ́kọ́ lẹ́yìn ń wò wá, abẹ́ tíjọ́ olólùfẹ́ wa tẹ́lẹ̀ rí, ṣùgbọ́n ò tí ì tẹ subscribe button síbẹ̀, ẹ bá wa tẹ̀ ẹ́ síbẹ̀. Ẹ sì má gbàgbé láti tẹ aago pélébé tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́, èyí tí ó máa rán yín létí nígbàkúùgbà tá a bá ti wà lórí ètò. Tọ́ kò ní jù bẹ́ẹ̀ lọ táyì lábalábí tá a wà yìí, a ó tún pàdé lọ́jọ́ míì ọjọ́ orí ni o. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kí tí yín ó di sí i. Bó bá ṣe ń jábọ́ bí àpò ìrè náà láàmú abùnmí gbọ́ o. A ó tún pàdé lọ́jọ́ míì ọjọ́ orí ni o. Burú kan ò ní ṣe wá, kò ní ṣe yín. Ire o, ire kàbìtì. Bàbá Ìjẹ̀ṣà, alùpùpù ló ní tiẹ̀ rárá. Níbi tó fi yá òpin èèyàn oníṣẹ́ lónìí. Láyé níṣẹ́ bí gbogbo wa pátá ní bọ́lá. Bámúbámú ẹni sílẹ̀ mọ́ bá ní bàrà ó kí rẹ̀ ń pọ́lẹ̀. Ẹ̀rọ ṣọ́yìn níbi tó gbé yá o. Ó ní ẹ̀kọ́ mọ̀ ní ìbìdá. Ẹ̀jẹ̀ kan mọ oyè pé. Ẹ̀kọ́ mọ̀ ní ìbìdá. Ẹ̀jẹ̀ kan mọ oyè pé. Ẹ̀sìn ní gàdàdà. Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́ ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀, bó bá ṣe ń lọ àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀.